La.
Toma yendo. Bonifasa a mi arabaki. Fasata de quica. E da pira mata mata chamo. Na tu tem que eu te chamo, chamo, chamo. Girl, I'm the ultimate. I never mind me, my man, yeah. You want my woman, my man, my man. Give me all you got.
Oh, my God.
What's up?
kú ọ̀tàwọ́ kọjú àrùn ṣùgbọ́n ó ti gba àrìn àjọ àlàáfíà òun àpapọ̀ ẹ nígbà nínú ìdùnnú làwọn a máa pẹ́ títí lẹ́lẹ́ ìyẹn ti sàgáàkì òun òní bá pa sọ fún ìyàwó ẹ wọn ìpáwó pín ọrọ òun ìpáwó pín ẹyin ọ̀dọ́ òwe yìí ẹ má jẹ kọ́tọ̀ yìí nígbà sàgáàkì ẹ wọn lè kó padà fọ́pọ́ ẹ lẹ́sẹ̀ ẹ̀kẹsẹ̀ ó pàpà tààrọ́ tiẹ̀ ni ìyẹn ló wà á ẹ̀jẹ̀ wù ẹ tọ́lọ́wọ́ bá ti fa àwọn àṣẹ sàgáàkì òwe obìnrin ni ọ̀gbọ̀n ni yàtọ̀ ọ̀gbọ̀n ni bàbá ọ̀gbọ̀n ni bí ilé ọ̀gbọ̀n ni àwọn ọmọ ilé ọ̀gbọ̀n ni àwọn ìyàwó ilé. Bàbá ti ṣe gbogbo ilé ìwé ọgbọ́n fọlá ọ̀kan máa ń fẹ́ àwọn lọ oúnjẹ tí yàwó tó bá ṣe fọ́pọ̀ ẹ̀ àìlè fọ́pọ̀ ọ̀rọ̀ náà ó ní àlàáfíà tí ó máa jẹ́ ọ̀pọ̀tọ́pẹ́ bí lásìkò yẹ nínú ìgbéyàwó ẹ̀wò ọmọ tí ó ń láyọ̀ tó máa lọ́nà tó máa lọ́nà ìgbéyàwó yìí máa pọ̀ mí nínú àlàáfíà ni wọ́n máa gbé ẹyẹ ọ̀dọ́ bóbi ní ìwọ yìí ẹ ṣe sùúrù kẹ́kọ̀ọ́ sọ̀wọ́ orí ẹ kẹ́kọ̀ọ́ sọ̀wọ́ orí. Ìyàwó sàárà tó sáfẹ́ ó ṣọ́ọ̀jù ọba láì wù báyìí ìtàn yóò máa fi. Ọba ìyàwó ilé ẹ̀sẹ̀ ọ̀sùn ẹni máa ń ṣe ọ̀pẹ ìyàwó Aisha Rogoshi Abike Adeyẹ ọ̀pọ̀ pátákó. Aisha okú oyin sùúrù wẹ ṣe bíbí ọ̀dà lórí bọ́sí. Ọ̀pọ̀lọpọ̀ ẹgbẹ́ Mohammed Sheru Pátákó láti ṣe òǹkà ìdúró kàtó ìpínlẹ̀ Bùhá. Ọmọ Zainab kọ́kọ́ ibi Mohammed Pátákó ní Kwara. Aisha Bọ́tọ́lá Abdulyakeem Àyìnbó Lákàrẹ́ ọmọ Sùgbọ́n Akíkùn Lákàrẹ́ ọmọ Ìkínà Idris Bahamadúdó àti Yusuf Arofin òun lánàá ilé bọ́kà jì í ní ààrẹ ìdí apá ó àìdé mi ní ìlọ ọ̀nà òkú. Abdulaki Bọ́lákaré àìdé ọmọ àlàjá àjà àti òkú fún orí náà ní àbẹ̀jẹ́ ẹgbẹ́ ó akúrò orí rẹ̀ ti yàwó. Àwọn àfá àgbà ní sàfù ní bàbá Tọ́kẹ́wù. Wọ́n lọ́bìnrin tó bá kọ̀ fọ́ ọkọ̀ dénúdénú. Tọ́kọ̀tọ́mọ̀ tí ọ̀pọ̀ ń pọ̀ lẹ́yìn ẹ̀kọ́ àyà dáadáa. Wọ́n lọ́kọ̀ láì lù báyìí níta ló máa bí. Ayé agbókùtì wọ́n á bìtẹ̀ mọ́.
She bought us a letter. You are not there. I shall. You walk up and tell me that she could go. I'm a terrible man. Don't be moved. She told me. She walked up and tell me that she could go. I'm a terrible man. Don't be moved. Fire, come on, man.
ma se fa ko pelu aya ajo wo to ye lo o e be ra yi e ma ba jo fun e di bo wa ko mo ti u sa ba ka tu mo wa ni wo pa je ba ri so yi ni wa wa su wa ni de wo ma fe nu pa ko ya wa ka no ni you just feel the baby no go la la no ma wi wa de ma wa do ya la wa la wa la fun ya wo do shuru pa pa la ro aisha ya wo e le sa o su me ta ju le ya wo e le sa o su me ta ju le ya wo e le sa o su me ta ju le wala sawo bagara wala yani le ya bi o sawo amadani ko su adasu amadani o tutu abe saepa anu sawo bagara wala yani le ya bi o sawo amadani ko su adasu amadani o tutu abe saepa wala kale o ti lo so o ima sa yawo ka re wa ko le wa o ko ti so yi ba so na fa ni yawo ka re wa ko le wa yàwó tí kò wá lé. yàwó tí kò wá lé. àyíṣà tí kò wá lé. yàwó tí kò wá lé. àbíkẹ́ tí kò wá lé. yàwó tí kò wá lé. gbogbo tí kò wá lé. yàwó tí kò wá lé. gbogbo tí kò wá lé. yàwó tí kò wá lé. ìfọ́ gidi ni ọmọ wọn ọkùnrin kò lọ́yà nílé. àwọn obìnrin tó bá tún ṣe ń fún akẹ́ àìlẹ́ wá sí ìrù ẹ̀yà sọ̀rọ̀ lélẹ̀ ọkọ̀ afẹ́fẹ́ súnmọ́ fẹ́fẹ́ jí ìyá bàbá bí bíi mi èmi náà bíi tèmi torí bọ́ bá wọn délé wọ́n bá bá bàbá wọn lé wọ́n bá ní bàbá àti bàbá ẹ̀ fọ́ wọ́n ti rí ohun tí wọ́n yóò jẹ lọ òun ló yẹ kọ́kọ́ máa sọ yàwó ẹ kó wá lé. yàwó ẹ kó wá lé. àyè ló àyà ìyàwó tí kó wá lé. ìyàwó tí kó wá lé. ìgbà bá ti fún yọ. ìyẹ ní ìyẹ ní. bàbá ní fún yọ. Abdullahi, Aliasan, and in the following,
I'm gonna go to the bathroom.